Egba mole sabi ọmọ gbogbo àkàlà ọmọ womu lọ́rọ̀ òkè èyí tí ó bá kẹ́ womu abọ́rò lẹ́ni ọmọ àríjọ ogun lójó ogun ọmọ erin fọn lámì ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé ọba márùn níbẹ̀ lóde Ẹ̀gbá lákè olúbàrà ọba ni àgùrá ọba ni ọ̀ṣìlẹ̀ ọba olówó òdúró ọba ní í ṣe alákẹ́ Ẹ̀gbá nǹkan tó ń bẹ lálàáfíà ara mẹ́bí gbogbo wọn ni wọ́n ń dádé àwọn gbọ́n kọ́mọ̀ tẹ sábẹ́ òwe bàbá yín gbọ́n wọn kọ́mọ̀ wọn sábẹ́ Olúmọ mẹ́bí nítorí oògùn ni ọmọ máa àjọgbẹ́ ẹ̀rù màmá àjọgbẹ́ ẹ̀kọ́ ẹ̀rù ní ìsìn ẹ̀kọ́ kì í sì nìyàn ọmọ máa jòjò lọ́fà Ẹ̀gbá mọ̀lẹ́ sábẹ́ ọmọ gbogbo àkàlà ọmọ àríjọ ogun lójú ogun Ẹ̀gbá méjì ò jára wọn níyàn tí ìkan bá ní báyìí sí ìkejì àní báwa náà ni Ẹ̀gbá mọ̀lẹ́ sábẹ́ ọmọ gbogbo àkàlà Ẹ̀gbá tó mọ fífi orò tó tún ṣẹ̀tẹ̀ eégún mọ́lú Ẹ̀gbá ọmọ rò lọ́ta ọmọ womu lọ́rọ̀ òkè èyí tí ó bá kẹ́ womu abọ́rò lọ ni ọmọ rò tí ń pa gbàgùdá ló ń porí kí ìbàbẹ̀ yín.